àwọn tí wọ́n gbogbo àwọn tí wọ́n jẹ́ gọ́fùnà nísìnyí tí atẹ́gùn gbogbo òṣèlú yìí bá lọ wọ́n mọ bí wọ́n ṣe dọ́dọ̀ wọn ẹni bá fẹ́ kó dá àlàlìfù dúlẹ̀ láti fi sin lọ́hùn kéde pé láti fi lówó ọlọ́run ti fi wọ́n ara yé wọ́n ti lówó wọ́n gbọ́dọ̀ dá nǹkan rẹ̀ bó bá jẹ́ pé 1000 years tí àwọn èèyàn wọ́n máa rówó bẹ́ẹ̀ wọ́n sì máa gba ládá àti ládá ni ó papọ̀ síbẹ̀ Allahu akbar. Láàdá lè jẹ́ náà. Láàdá lè rè. Àyà kún mu lọ. Mo mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n gbogbo yín ẹlẹ́dẹ̀ lè ń jẹ. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ kí àwọn tí wọ́n ní hòtẹ́ẹ̀lì wọn yẹn kí wọ́n sọ pé àfi àwọn o kí wọ́n wá jẹ́ kí àwọn mùsùlùmí ó lọ bí láti ṣe ń jẹ wọn. Bí tó ti ń dín nǹkan. Allahu akbar. Mo ṣàlàyé gbogbo àwọn tó ń ṣe nǹkan yẹn. Bẹ́ẹ̀ni, radiyallahu ta'ala ankum. A sì ń fi ojú wípé owó lè fi dá iléeṣẹ́ yín lẹ̀ a fẹ́ kó parẹ́ ni. Bá a bá bẹ̀rẹ̀ tí gbogbo àwọn àfáà bá papọ̀ lérí pé kó máa ṣe wáhà sí pé kó bára nǹkan mọ́ kò sírú bíṣọ́ọ̀bù náà ṣe tó yóò lọlẹ̀ ẹgbẹ́ àkàfẹ́ ṣe bẹ́ẹ̀ ni ẹ jẹ́ mọ́mọ́ ìwé tiwa ni wọ́n sọ pé ọlọ́run sọ táwa gbọ́dọ̀ jẹ́ bí ò bá tiẹ̀ sọ táwọn míì gbọ́dọ̀ jẹ́ ọlọ́run sọ táwa gbọ́dọ̀ jẹ́ bẹ́ ẹ bá mọ̀ pá ń bẹ nínú ìlú ẹ gbọ́dọ̀ kọ́kọ́ kó ọ̀rọ̀ tiwa sọ́tọ̀ bí n lọ sí amẹ́ríkà máa ti wọ pílẹ̀ nígbà fẹ́ n tí máa jẹ ẹnì kò ríṣẹ́ kíní kan fún mi kí n jẹ tó mọ ẹlẹ́dẹ̀ ni wọ́n lè ní beef or chicken ìkankan náà gbogbo ẹ̀. Radiyallahu ta'ala ankum. Ìkànnà ni kúlù sáwà ṣé àwa mùsùlùmí ṣé a máa wá yọlé ayé gbélé lẹ́sì wa ni ṣé wọ́n máa tún lẹ́sì wa ni bí gbogbo yín ẹ̀ bá dúró lérí pé ẹ̀ ní jẹ haram ẹlòmíì ó bá rẹ̀ wájú ọlọ́run kò ní mọ̀ pé kankan kí nǹkan ló ń jẹ ẹ sì máa lọ jẹ haram àkọ́kọ́ tọ́nà kọ́kọ́ sọ láyé ò ní pé ẹ̀ gbọ́dọ̀ jẹran ẹlẹ́dẹ̀ ẹ̀ gbogbo tó súnmọ́ ẹ̀ gbọ́dọ̀ ṣe ẹ sì máa ní ẹ̀ máa lọ ra kinní kan níbi kan tí ó jẹ́ pé òróró ẹlẹ́dẹ̀ lẹ́ ń jẹ ṣe ẹ rí tí oṣù yìí bá fi délẹ̀ tí ò bá sí àwọn tí wọ́n sọ nu pépà ẹ rí táwọn àfọwọ́ ṣe gbogbo tí wọ́n dákalẹ̀ yẹn àwọn ara wọn máa rà o ṣùgbọ́n mùsùlùmí ò ní rà lórí àpúrúfù ẹ̀. Radiyallahu ta'ala ankum. Alukoya nìlá gbàgbọ́ ntọ́lọ́hún ọlọ́run tá a gbàgbọ́ ntó wí nù ẹnìkan ò lè fún wa ní tọ́lọ́hún ọba ní ká má jẹjẹ ìtòlú pé ẹfẹ́ sọ wò a sì ní tìsọ̀ tí ò dá nísìn bá a bá ti bẹ̀rẹ̀ tìsọ̀ tí ò dá ẹ̀ rí bí àwọn kan bá dá àwọn òní gbà àwọn tí wọ́n dá a lẹ̀ gan latẹ́gùn ọlọ́run mọ̀ lè fẹ́ lù. Allahu akbar. Àyà kún mu lọ. Ọlọ́ni àpèjúwe gbólóhùn burúkú ni ọ̀fọ̀. Allahu akbar. Kasajara ti n na xabi isa ti ni jito sati mi n fa okola ardi. O n fi we igi buruku ti n bẹ ninu ta ti oorun rẹ ga o se gbọ pátákùn bá fẹ tó bá gbé oorun rẹ wá á gbé yẹn lébi. Allahu akbar. Itiju. Ejitu sati. Ejitu sati mi lẹ. Ló fọwọ́ kẹla àrùdì. Ó wá wà nù lẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹ̀kan rè ó múlẹ̀. Màláhà mi kọ́ra rẹ̀. Igi tí ò da tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀kan rẹ̀ ti tún ó ti já. Pátákùn bá ti fẹ́ yóò wo ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀fọ̀ lànàbí fi ní bí wọ́n bá ti lè fún yín ní nǹkan gbogbo tí wò ó lè
ẹjú bi kan ẹyin ẹ wá ṣe bisimilahi rahmani rahim lo 21:2-1 yóò jẹ ju ọfọ mẹwàá lọ amen gbogbo tí wo lè jẹ allahu akbar gbogbo tó o bá ní lónìí tẹ́tẹ́ni kọ́ lò ìwòsàn ló jẹ́ ni ìjẹ́ kíní kan ni tí wọ́n ti wá fún ọ ní àwọn ọ̀fọ̀ tó o pè ìwọ́sẹ̀ bisimilahi rahmani rahim 21 kọ́ tó lò ọ́ rí níbi tí ẹnìkan ti ń lò pé òun ò róye èmi róye mo róye. sallallahu alayhi wa sallam sa adamu allah hayata sheikh amen kalimatu khabisa oni gbolohun ofo kashajaratin khabisa gbolohun igede igede kashajaratin khabisa jitu sati min fawqa al-ardi o kan wale legerewu ni legbo Mátẹ́kù bá ti fẹ́ yóò ṣubú ni bẹ́ẹ̀ ni gbogbo ọ̀fọ̀ àtẹni ti ń pa. Yusuf bitu lọ́wọ́ lẹ́bí na àmánú belekau lè sá bìtì fílì àyà títí ìyá. Ọlọ́ni ọlọ́ngọba ní mú olùgbàgbọ́ òdodo dúró pẹ̀lú gbólóhùn tó lágbára. Fílì àyà ti dùn níyà wá fílì àfírà. Nínú bóyá nínú sọ́dọ̀ tó lè àǹfààní ni. Ayakum Allah. Ọlọ́run ní ìdálà kí tó fi àtàn. Fátibùtù. Bẹ́ ẹ bá pàdé bí aburú bá dé ní ìrìnjú kí ìrìnjú pẹ̀lú àwọn kan tó di wàhálà síjà dé tó yẹ pé àwọn wọ́n fẹ́ lo agbára lérí yín ẹ̀yin ẹ̀ padà fátibùtù. Ẹ fẹsẹ̀ nílẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí kiri. Alukuraani ni ntọ́lọ̀ ń dá wa nù. Ọlọ́dún anakom. Tuflihun. Siratu l'anfani. Ẹyin ni wọn dunnu. Ahaya kumu lọ. Dọ́ọ̀dún bí wàhálà bá dé gbogbo nǹkan tí gbogbo nǹkan lè yóò gbàgbé láyé lẹ́nu kan lè gbàgbé. Allahu akbar. Yusuf bitu lọ́wọ́ lẹ́bí na àmánú belekau lè sá bìtì. Ọlọ́run ni òun máa mú olùgbàgbọ́ òdodo òun máa mú dúró òun máa fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ òun máa jẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀ òun máa ṣe lákè pẹ̀lú gbólóhùn láyé ìlànà láwù láyé ń bí. Wà fìlẹ̀ àkírà. Láti kí àmà náà náà láti wí. Wà yóò dínlù. Ọgbọ́n Ahayakun. Oni pasipọ̀tù. Radiyallahu ta'ala ankum. Alkaulu sábì. Gbogbo ẹni ó bá kú pasipọ̀tù ẹ̀ tó máa wà lára ẹ̀ láyé ìlànà lá Allahu akbar. Ṣé bá ní pé bókú bá kú? Ìdí wọn wí ni pé rántí tó ń wí láyé o pé nǹkan ọjọ́ ni pé kò sí kíní kan pé láyé àbí kí ni wọ́n ń wí? Ẹni tó bá ọ̀fẹ́ lọ Amẹ́ríkà ọ̀gbọ̀gbẹ́ pasipọ̀tù lé. Ọlọ́fẹ́ lọ ìlú Èbó. Ọdún yẹ ọdún kó fún ọ tíkẹ́tì wọn ní pasipọ̀tù ìdá ọlọ́run ni. Wọ́n sì fẹ́ lọ lóyún. Ọ̀ọ́ ní pasipọ̀tù wọ́n sì fẹ́ rìn. Láyé láyé lọ́lá òní pasipọ̀tù àlìkíyàmọ́. Allahu akbar. Allahu akbar. La ilaha illallah. Gbogbo bí táwọn bá lọ lọ́wọ́ pẹ̀lú wa. Kèbá jẹ́nu gbó. Ẹni ibi tí kúba ti dé. Ònú Màláìkà ti wà lára tí ó ràn létí pé máa wí. Pasipọ̀tù náà gbọdọ̀ gbàgbé gbọdọ̀ gbàgbé. Allahu akbar. Máa wí máa wí máa wí. La ilaha illallah. Allahu akbar. Afdalu ma qultuhu ana wan nabiyyuna min qabli. La ilaha illallah. Wa qala la taqul. Bóyá kò yé yín. Kódà àwọn àgbàlagbà bàbá wa níjọ́ òun. Tẹ́ bá ṣàrọ̀ tí wọ́n ní. Allah ma sukuna bi kauli la ilaha illallah. Nígbà tí ikú bá dé Ọlọ́run rán wa létí pasipọ̀tù wa ká mú dání. La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Àwọn ẹ̀dá ń kú wọ́n rìnrìn àjò láì ní pasipọ̀tù.
malaika o si beere bode akoko passport ni malaika o beere Allahu akbar akewu yusabitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya Allah ma fi gbogbo olugbagbo odudu lokan bale lara bale fun lagbara pelu gbolo la ilaha laye ati la kiyama wa yudillu Allahu zalimin Allah ni o si ma ju alabo sinu wa yafalu Allahu ma yasha Allah ni o tu ma si ni mo ma se to ba wu mi Allahu akbaru Allahu akbar. Eh, iko le comment mo se. Allahu akbar. Ke se past tense. Dojuma ni won ma se to ba wu mi. Se eyin wa laye se to ba wu yin. Emi na o ni ye ma se to ba wu mi leri yin. Allahu akbar. Allahu akbar. Alam tara. Ala ni wa pa ri. Ila ladina badalu ni'matallahi kufura. Ala ni amu o pa ri awon ti won fi aimore pa oro idere olohun ti mo fun won Allahu akbar Allahu wa halu qaumahum daral bawar won si wa leyan leyin won wa ko gbogbo awon eyan won won wa jo lo so won kale sinu ipare jahannama yasilauna jahannama ni gbara wa jo won rabbi sal qarar ma gbe laye laye nibi ti ibi to buru ju ni Allah wa ja'alu lillahi andadal wa fun olorun lorogun li yudillu an sabilihi lati le ma si awon eyan lona ku loju ona olohun kul tamatta'u olorun so fun pe a e ma gbadun fun gba die فإن مسيركم إلى النار قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال sirra eyi to ye ki won na ni jeje to ba fe nawo ni bi tira ka ba po si na jeje mo ba won nu je to ba fe nawo la la bi ta won lowo na jake ko le ba fi se awon na laki ai ma gbo wo ka ki bi tira ka ba wa lati fi la won loju eni yo ni problem yunfikuna wa ma na mimar takina sirran wa ala ibi to ba ye ki won na jeje won ma won na jeje wa ro to ba po wa fa won eyan o ti eni wo be wa ala niyata wa si ma na wo gbangba nibi ti awon kan ti won ro pe awon jolowo wa ti won ja hun Allahu akbar rakimali unufi unufi ahyakumullah wo ma se be ti wo ma se be ti min kobule ko to wa di wi pe aya ati ojo ti oni si la bai ojo ti oni si aseku fi wala ojo ti oni si ore ojo ti oni si ayo Allahu akbar bi 1000 yan ba ku papo won ni rira won Allahu akbar Allahu akbar ti won ba si 1000 ti won se ni mas beria ti won gbogbo won pa won ni rira won nusare yin Allahu akbar afi awon ti won ba je isekana
àwọn ni wọn jọ bára wọn bì kan náà ṣùgbọ́n pé wọ́n jọ sí wọn papọ̀ rárá o mélòó lẹ́tà ń gbé láyé tó yẹ pé mùsùlùmí sẹlẹ̀ kérésìtẹ́nì ló kéèké fèrè láàrin ìwà ìbàjọ́ ń gbé lè ní èmi ní àjò nù mélòó àtàjọ ń wọ mọ́tò wọ́n fẹ́ wọ bí arúté àbí bó ni wọ́n ń pè kọ́ wá ní mùsùlùmí kan lọ́kọ́ wà nù mọ́tò lẹ́kọ̀ọ́ bí arúté bí arúté ìjọba ọ̀wá ní mùsùlùmí kan lọ́kọ́ wà mbẹ wọ́rọ́ ní ni kódà kẹ̀kẹ́ márúwá bọ́lá ni kí a máa ṣe rínu èrò ń bẹ̀rù lójú ọ̀nà ni ìkánukú ń lọ tí ẹ ní. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ibi tí kánukú ò lọ ó ti wà níwájú ẹ̀ mọ̀láíkà ti mọ̀ ṣé ẹ̀ mọ̀láíkà níwájú ọ̀kọ̀ lóye láyé 1000 bá kú ibi tí ò lọ ti wà níwájú ẹ̀ ó ti wà tó bá jẹ́ni tí tó bá jẹ́ ọmọ ìjẹ́ni láìláìláìláwù ìti bẹ̀rẹ̀ inú sákírà ẹ̀ ìbẹ̀ni ibi tí wọ́n fi ń kanlẹ̀ ló wà. ọ̀rọ̀ àlèkè àbẹ̀sẹ̀ pé ó máa bèrè pé mùsùlùmí àbí kíndé kí ọ ẹni tí ó bá ti lè kú tí láìláì tó bá ti lè hàn níwájú ẹ̀ sam allahu akbar kò lè hàn lójú ẹ̀ torí pé ojú ti lọ síbi tí etí lọ. àtúfẹ́ bọ́nú ọ̀rọ̀ sófin. anakumullah. ṣùgbọ́n wájú ẹ̀ ibi táwọn fi ń kanlẹ̀ bọ́lọ̀ ń bá ti gbaṣẹ́ ẹ̀dá tí ó wà nìjẹ́ náà bó bá ti lè kú láàyè láàyè lọ ọmọ wà níbi tí fi ń lélẹ̀ kírun. ahayakumullah. allahu akbar. àwọn ọ̀nà bíi méjìdínlógún ló máa ń wà bẹ́ẹ̀ lára mo kàn gbàgbé ni. allahu akbar. ni láàyè láàyè lọ́la o pé òkú kú o sam. rabi allah ta'ala ankum. amen. sam. bẹ́ẹ̀ òkú kú lẹ́ni tí máa kírun á wà níwájú ẹ̀ a ṣe wà látàláwọ́ ẹ̀ méjèèjì a wà lẹ́ríkú méjèèjì a wà níjòkó ìdí ibi tí ìdí òsì a sì wà níbi kókósẹ̀ rẹ̀ a sì wà níbi eré àtàǹpàkó ẹ̀. adamalahu hayatakun. adamalahu hayatakun. rabi allah ta'ala ankum. àbá ti rántí. nígbàdàn láìláì lọ́la. àwọn ayẹ́kùn bẹ́ẹ̀ mi tó pamọ́ tí ò sí sọ lára. ahayakum allah. الله الله بني جبه الذي خلق السماوات والارض لا ني ميجي اون لو داسما تيليله وانزل من السماء ماء ان نيجوتي اوجو سي تينرو اني ككو ني مبارو ني كانا ني موا الله اكبر فاخرج به من الثمرات رزقا لكم اوجو سي ني في مو تان جي وانا نو ليله لا ني ميجي wasakara lakumu lifulika litajiriya fili bahari bi amuri. ọkọ̀ ojú omi tẹ́ ẹ sì ń gbé sínú omi àṣẹ èmi ọlọ́run ọba ni kì í ṣe pé bẹ́ẹ̀ bá ju abẹ́rẹ́ sínú omi yóò tẹ̀lé ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbọ́kọ̀ síbẹ̀ ẹ bá kú gbọ́ ayé síbẹ̀ kò ní tẹ̀lé tó pé èmi ọlọ́run àṣẹ ọlọ́run ọba ni. ọlọ́ wasakara lakumu liani hara. gbogbo àwọn ẹranko tẹ́ ẹ sì ń pàjẹ́ wọn ò gọ̀ èmi mo tẹ̀ wọ́n sì mọ tí wọ́n lè ṣe fún yín. allah. wasakara lakumu nṣamusa wàlẹ̀ kọ́mara dá ibẹ̀. èmi ni mo ṣe oorun àtọ̀sùpánẹ́rì bá pẹ́ kí wọ́n máa lọ kó máa bọ̀ kẹ́lẹ́ bá máa rí òru kẹ́lẹ́ bá máa rọ̀sán. wasakara lakumu lẹ́la wà nàhárà. èmi mo tẹ oorun àtọ̀sẹ́nẹ́rì bá fún yín bóoru bá dé kò ní sẹ́bù sí ọ̀sán. allah. ọ̀sán bá dé kò ní sẹ́bù sí olùkálukú tí mo wà á takùn mí kúlì máa ṣáàlì tún mú hù. èmi sì ní fún yín nínú gbogbo tẹ ẹ bá fẹ ipa gbogbo tẹ ẹ bá fẹ tẹ ẹ bá béèrè gbogbo ẹkọ ní ọsẹ yín lóore èmi ni mo mọ tí ọsẹ yín lóore
mo fun yin ninu gbogbo nte ba fe wa in ta'uddu ni'mata llahi la tuhsuha e ba ni ke jo ku ne ke bere si ma ka ide re mi olohun ba ni bo le le ka de Allah inna l'insana la zalumun kafaru Allahu akbar Allah eje ka duro ba anakum Allah Olorun ojo amen e ma fi wa sisi se le fun afa nikan àwọn tẹ́ ń gbọ́n pé ń bo ni wọ́n ti wí bẹ́ẹ̀ láàfin kékùránì láàfin gbé dání kẹ́yìn náà lè bá àdáfà èyí tá a sì tu lọ́nà tó lè gbà yí eyín tẹ́ẹ̀fì lè dá padà bí ìkẹ́sí ń lọ láyé àdáwò ti dé kọ́lọ́mọ́jì ó kàn wá ni torí ẹ̀ alhaji spirit kọ́lọ́n sọ wá bá wa allahumma amin alhaji musafa kọ́lọ́n sọ wá bá wa amin gbogbo àná kọlọ́run ó jẹ́ kásọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.